Ewa ohun ajé ajé, ewa ohun owó ṣe owó, owó la fi ń kọlé owó, owó la fi ń bímọ owó. Ewa ohun owó ṣe owó, ewa ohun ajé ajé, ewa ohun ajé ajé, ewa ohun owó ṣe owó, owó la fi ń kọlé owó, owó la fi ń bímọ owó. Ewa ohun owó ṣe owó, ewa ohun ajé ajé, ewa ohun ajé ajé, ewa ohun owó ṣe owó, owó la fi ń kọlé owó, owó la fi ń bímọ owó. Ewa ohun owó ṣe owó, ewa ohun ajé ajé, ewa ohun ajé ajé, ewa ohun owó ṣe owó, owó la fi ń kọlé owó, owó la fi ń bímọ owó. Ewa ohun owó ṣe owó, ewa ohun ajé ajé.